ونصلي على رسول الله حمدا كثيرا طيبا مباركا. الحمد لله الذي هدانا لهذا وما كنا نهتدي لولا أن هدانا الله. السلام عليكم ورحمة الله وبركاته. Dúpẹ́ fọ́lọ́run àti salatu fún Ànábì Muhammad sallallahu. Obviously, I attempted to escape from this very hot seat. Not because yes, it's a hot seat. So, mo fẹ́ sápò níbi some other people they interacted with English as well. So, because torí pé tọ́pìkì tí wọ́n gbé fún mi mo believe pé ó wà too topical fún a small person like myself. Yàtọ̀ sí àwọn communication gap tó ṣẹlẹ̀ torí pé orí WhatsApp ní mana exactly send the messages, so mi ò wá tètè wò ó. Ìgbà tí mo wò sí gbogbo excuse mo mú wá mana exactly wọ́n rọra carefully rank off the gbogbo excuse mo kò wọlé pé I just have to call and present it, and as Allah will have it, I became happy for it. I became much more interested in the topic. Now, so, ọ̀rọ̀ tí wọ́n fi ṣàkórí pé Muslim leaders selling out, ìfẹ́ tí ọ̀rọ̀ nǹkan tó fà àbí tó ṣe sábàbí tí àwọn Muslim leaders tí wọ́n ṣe sell out òun gangan ni ọ̀rọ̀ tí a fẹ́ wò yìí. Gẹ́gẹ́ bí ó ti jẹ́ pé gẹ́gẹ́ bí mùsùlùmí tẹ́ pé gbogbo foundation ìgbésí ayé wa àtàlìkíámà wa orí kí l'Ọlọ́run wí la máa ń bèsì ẹ̀ lé lórí. A ti mọ̀ pé láyé lónìí gbogbo nǹkan tí ń dààmú àwa mùsùlùmí tí ò jẹ́ àrójú sẹ́sìn wa ayé tá a sì ń lé náà kódà àrígbámú àwọn nǹkan kan ló ṣe sábàbí rẹ̀. Àwọn nǹkan tó ṣe sábàbí rẹ̀ yìí àwọn àkórí rẹ̀ ni àwọn Yẹ̀húdí tàbí sí Jews. Now Jews àti gbogbo nǹkan tó wà láyé Ọlọ́run ló dá wọn. Kí l'Ọlọ́run gẹ́gẹ́ fúnra ara rẹ̀ wá sọ pẹ̀lú wọn? Àwọn tí wọ́n jẹ́ agbọ́yé Al-Quran ó bá wa sọ̀rọ̀ pé látorí ahọ́n Ànábì Dáúd àti Ànábì Isa alayhi salatu wassalam Ọlọ́run ṣẹ́bi lé wọn torí pé àwọn àwà tí wọ́n máa ń wù bí kí wọ́n pa àwọn ànábì t'Ọlọ́run rán sí wọn, kí wọ́n pè wọ́n rọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣemáṣe tí wọ́n máa ń ṣe. Àwọn náà wọ́n sọ fún ànábì Musa pé sọ́dí Jerusalem tí Ọlọ́run ní kó wọ̀ yìí àwọ̀ òdúó tó bá wọ̀ tán tí wà t'Ọlọ́run rẹ̀ tẹ́ bá borí wá padà. So bọ́lọ̀ ń ṣe sàwọn àlàyé then ara àwọn nǹkan tí wọ́n máa ń make claim lé lórí, wọ́n máa ń sọ̀rọ̀ pé àwọn ni Ọlọ́run jogún Jerúsálẹ́mù fún. Àmọ́ tẹ́ bá wo inú ìwé
Matthew, Gospel of Matthew. Yes, Gospel of Matthew, chapter. Chapter 12 verse 21. Níbẹ̀ ni wọ́n ti sọ pé gbogbo ẹni tí ń bá ń bèsì pé orúkọ nǹkan lórúkọ Jésù kèfèrí nínú òwe tí wọ́n náà. Bákan náà, torí tó jẹ́ ká bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Jerusalem ni pé ara tí wọ́n ṣe lé kílèmù ẹni pé Ọlọ́run jogún bẹ̀ fún wọn, whereas Ọlọ́run ti sọ pé promise tọ́lọ́run fún wọn yìí wọ́n ti sásímọ́sí òun ti wá gbà lọ́wọ́ wọn, òun ti hand over fún àwa Mùsùlùmí. Tẹ́bá wo Gospel John chapter 4 verse 19 àárín bẹ́ẹ̀. Tẹ́bá wo Quran Suratul Maida verse 24-26. So ó ní mo rí fà sí ní ẹ̀ẹ̀kan. Now the word Israel, ìtumọ̀ tí àwọn àfáà fún àwọn tí máa ń rìn ká, apákan àwọn àfáà sọ pé ńláńkọ́bù Ànábì Yakubu ni wọ́n ní ìtumọ̀ rẹ̀ ní Hebrew language ní Abdullahi. Gẹ́gẹ́ bá ṣe mọ̀, àwọn Jews wọ́n máa káàkiri ni. Tàbá wo bí wọ́n ṣe lọ lóde àráífà Ànábì sàlá ní Madina, tàbá wo treachery behavior wọn tí wọ́n ṣe sáà Ànábì, tàbá wo expedition Haibara tànábì lọ lé wọn kúrò, ó sọpọ́ọ̀tì nature, treacherous nature àwọn Yehudi. Tàbáwá wò láti gbà the same character traits iná ni wọ́n exhibit across the world. Now, some facts about the Jews. Zionism ó wá synonymous pẹ̀lú Jew. Zionism tá ń sọ yìí ó jẹ́ àwọn ẹgbẹ́ kan tó jẹ́ pé wọ́n dá kalẹ̀. In fact, Zionism derivative Zion ni, ìtumọ̀ Zion ní Hebrew language, Jerusalem ní reverse. Wọ́n dá ẹgbẹ́ yìí kalẹ̀ láti rí pé gbogbo bí tí àwọn Yẹ̀húdí fọ́n ká sí láyé àwọn ń padà bọ̀ wá sí Jerusalem níjọ́ kan. Bó ti ẹ̀ jẹ́ pé ibẹ̀ nígbàtí Jerusalem tó fi gbà wà ní abẹ́ Rome, àwọn Roman rulers àwọn ni wọ́n lé wọn kúrò nítorí pé wọ́n revolt náà ni wọ́n lé wọn kúrò. So bí wọ́n ṣe máa wá lé wọn kúrò lágbàáyé nù, tàbá padà àmọ́ padà sí orí wọ́n ṣe lé wọn. Wọ́n lé wọn kúrò ní Germany ni, wọ́n lé wọn kúrò ní Alexandria ni, wọ́n lé wọn kúrò ní Europe ni, àpàdà máa rí bàbá ṣe ń lọ. Now ọkùnrin Yẹ̀húdí kan tí orúkọ rẹ̀ jẹ́ Theodorus, òun ló wá officially fọ́ọ̀mù movement Zionism ní Switzerland ní 1897. Òun sì náà ló jẹ́ àkọ́kọ́ president World Zionism Organization WZO. Kí ló mú formation yìí wá? Gẹ́gẹ́ bá a ṣe sọ, gbogbo omi tí wọ́n bá dé wọ́n dá wàhálà kan àbí kejì kalẹ̀,
wọ́n ṣọ̀tẹ̀ wọ́n dìtẹ̀ torí pé the Jews are essentially racist body. So gbogbo bí tí wọ́n bá dé wọ́n distinct ara wọn wọ́n sì fẹ́ lọ́dí. So púpọ̀ núgbà kò síbi tí àwọn aráàlú ti máa gbà wọ́n. In tí máa ṣẹlẹ̀ ní pé àwọn ìjọba ni wọ́n máa ní àlákọ̀ mọ́ wọ́n wá suppress the populace fún wọn. In tí máa sábà ṣẹlẹ̀ ní France gbogbo tí wọ́n bá wá dé o wọ́n dá ọgbọ́n ní kí wọ́n join army, kí wọ́n join force, kí wọ́n ṣe owó, kí wọ́n ṣe business. Ibi tí wọ́n ṣe wọ́n lówó wọ́n sì máa influence ní France. Ara wọn kan tó join French army tó kọ rẹ̀ jẹ́ Alfred Dreyfus. Ó join French army. Ìgbà tó join French army wọ́n rí pé ó engage in treason, ó fẹ́ gbàjọba, wọ́n wá àárín wọ́n sentence. So gbogbo wọn bá dìde pé wọ́n parọ́ wọn ni wọ́n sì kí ní kankan ní. So then the effect of the Second World War, ogun àgbáyé kejì tí wọ́n jà táwọn Europe ń jà láàrin ara wọn tí wọ́n pè lógun àgbáyé, ó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn Júù kí wọ́n tún lé wọn kúrò nílùú tí wọ́n ṣe máa lé wọn tẹ́lẹ̀ lọ. Ó sì mú wọn pé kí wọ́n máa tún attempt pé à ń padà bọ̀ wá Jerusalem sẹ́. Wọ́n ní nínú àwọn Zionist yìí ọ̀nà méjì ni wọ́n pín sí. Àwọn kan wà very extremist ni wọ́n pé gbogbo ẹgbẹ́ bá ti ṣe yóò ṣẹ̀rú àwọn ìjọba tí ó wá sí wà yóò sáàbù àwọn ni. Àwọn kan wà nínú wọn tó jẹ́ pé wọ́n wà a bit liberal pé àwọn Arab neighbors wà yìí ẹjẹ́ àtọrọ létí wọn ká fún wọn díẹ̀ padà nínú ilẹ̀ wọn ká fi ní àlàáfíà pọ̀tì. Púpọ̀ ní ìgbà àwọn extremist yìí àwọn ni wọ́n máa sábà borí. Aṣàpèjúwe gbogbo òfin wọn towards racial inclination ní máa wá. Example 1950 law of return. Wọ́n sì òfin yìí pé gbogbo bí wọ́n bá ti bí jù láyé tó bá ti lè dé Israel báyìí ọ̀dọ̀ ọmọ Israel náà. Àmọ́ àwọn Muslim brothers wa àti Arab tó bá lè jẹ́ pé ó kúò bóyá wọ́n fọ́sí ẹ̀ kúò ní àbó finúfẹ́dọ̀ kúò ní tó bá ti lè kúò ní Palestine tó bá padà wá kìí sọ ọmọ bẹ̀ mọ́. Now, Israel antecedent and contemporary efforts. Now, comparison with Nigeria. Precisely May 14, 1948 ni wọ́n dá Israel kalẹ̀. Àwọn ìfẹ́ǹtì tó ṣẹlẹ̀ tó culminate in the creation of State of Israel, some of them are Padamakan, but specifically role US àti Britain who are very germane and Padamakan dabanse, but basis tí wọ́n ṣe create rẹ̀ resolution UN 242 tó sọ pé state méjì ni ó wà ní ibi tá ń pè ní Palestine, ìkan fún Israel, ìkan fún Palestine. Naturally àwọn ọmọ ìyá wa ni wọ́n gbé bẹ̀ tẹ́lẹ̀, àwọn sì ti wà ń bẹ̀ for quite some time, but wọ́n sọ pé àwọn dá state mẹ́lẹ̀. Fact will later resume pé specifically wọ́n lé àwọn ọmọ ìyá wa kó mẹ́. Now
some facts about Israel itself. Only about 9 million people. It has a landmass of 22,145 square kilometers, just about the size of Nigerian Cross River State. Niger State, Iwanibi, is about 4 times the size of Israel. Niger State has a landmass of 76,363 kilometers square. Ilẹ̀ Israel púpọ̀ nù lẹ́wọ̀n ọ̀gbẹ́lẹ̀ ní asálẹ̀ ni, kò sí omi tó wà natural ń bẹ. Gbogbo ń tàn sọ yìí àṣà 1948 ni o, wọ́n ti sọ bẹ̀ di ilẹ̀ ọlọ́ràá tí àwọn olùgbò ń pè ní Eldorado. Major cities Israel, Tel Aviv, Jerusalem àti Haifa. Wọ́n ní lára àwọn aburú tí Trump tó ẹsẹ̀ lọ́tán nísìn tó dálẹ̀ fún wa ni pé gbogbo èrò pé kí Jerusalem pé yóò di capital Israel wọ́n ń gbà lérò ní tẹ́lẹ̀ ni. Trump àti Netanyahu àwọn ni wọ́n mérò náà ṣẹ ní the last 1 year. Ara àwọn aburú tó pọ̀ tí Trump tó dálẹ̀ ni. GDP Israel, GDP nǹkan táwọn olóyìnbó ń pè ní GDP ni tá a bá mú gbogbo ọrọ̀ ìlú tá a wá pín pẹ̀lú iye àwọn èèyàn tí ń bẹ ń lù tá ń pè ní GDP nù. Now Israel has GDP of $387.7 billion. Now, resulting in per capita income of $42,823, not naira. I think it's a mistake. Now, if you compare that with Nigeria population of over 200 million, with a GDP of $443 billion, resulting in paltry $2,149. Now, if you check our GDP, which obviously is slightly higher than that of Israel, and you haul it against our over 200 million people, you will see that an average Israeli fares far better in terms of social and economic well-being than an average Nigerian. That is in addition to our very corrupt and carefree leaders. Now, Israel has very impressive HDI, Women Development Index. Women Development Index is a creation of UN, and indices number 1 has to do with per capita income, education development, social welfare. Out of 189 countries, Israel ranked 9th. If you compare that to Nigerian 161st position on global ranking, you know the difference. Nigeria is a monoculture, oil-dependent and rentier economy, whereas Israel is an advanced, industrial, diversified economy and a major exporter of cut diamond,
It houses the fourth largest military industrial complex in the world. I think this will interest us. Now, if you take US, you take Russia, probably Germany. The next is Israel. One would be wondering, a country with a factory landmass of some 22,000, with a population of 9 million, now houses the fourth largest war industrial complex in the world. You now know why they dictate pace of things around the world, whether directly or through their proxies. We will come to that. Now, it refines petroleum, it has machine, medical equipment, computer. Now, its religion is Judaism. Its currency is shekel. Now, its relationship with Christianity. Actually, Christianity began as a sect of Judaism, but their path diverged because Jews rejected the idea of Jesus' messianic divinity. In fact, as a matter of fact, they never accepted Prophet Caesar as a prophet. Musa was their sole, was the prophet they accepted. Now, like I told you at the beginning, they were driven out of Jerusalem by the Roman Empire in 135 CE. Talmud is their religious book, and it contains materials that are offensive to Christianity. And for that reason, in Christian-dominated areas, Talmud were publicly banned. In 14th century, Jews were accused of causing blood plague by poisoning wells and there is a typographical error, were expelled from England, France, and Spain. They have strong racial affinity. The discussion will later prove that. They maintain Hebrew as their second language. They maintain separate calendar, and they make it compulsory to refer to this calendar to conduct their religious affairs. They have strong labor union that doubles as cooperative and welfare agency. There is a terrorist organization within them known as Haganah. They influenced their military postings, and they were responsible for murdering hundreds and thousands of Muslims and the debarring British officials. Let me clarify this. At the turn of 19th century, the administration of Palestine was under the British mandate, and because of the problem we have analyzed in the past, they were using their connections to impress it upon the British government to cede Palestine to them. Even before the arrangement were concluded, they have started coming to Palestine. And it is one of these terrorist organizations known as Haganah that were killing people, including the British departing military officers. Now, Israel, after independence, benefited from international financial interventions. The
were severally conquered and eventually absorbed into Roman Empire. Now, as at last month, 164 out of 192 UN member states recognized Israel as an independent state. Now, Nigerian-Israeli relations are at independence. We had diplomatic relations with Israel. Nigerians severed diplomatic relations with her in 1973 at the prodding and promptings of OAU following the occupation of Sinai territory belonging to Egypt during the Yom Kippur War. Let me say something about this 1973 1973 Egypt-Israeli war. Let me put it that way. What happened was that there was a 1967 6 days war where Israel gained 4 times the size of our territory. It overran part of Egypt, part of Jordan, part of Syria. Now, they have what they call Yom Kippur. It is their holiest day. They call it Atonement Day. The combination of Egypt, Syria, Jordan, and Iraq, they waited for this period when they would have gone to worship. They made a coordinated attack. So Israel lost a lot of their soldiers. Immediately, they fought back, recovered the conquered territory, and even seized a major Egyptian territory called Sinai. You know, Egypt is a member of OAU. OAU now had a meeting and then said 25 countries, including Nigeria, in protest against the seizure of Sinai from Egypt to sever diplomatic relationship with Israel. And that's how our diplomatic relations ended. Now enter Buhari Idiagban regime. You see, one thing about Israel is this: they fear isolation. So, àwọn Israel, àwọn Jew rather, wọ́n bẹ̀rù kéèyàn ó dẹ́yẹ sí wọn. Gbogbo tẹ́ bá wá lè ṣe tí wọ́n lè ṣe láti pé kẹ́ má fi dẹ́yẹ sí wọn, gbogbo ẹ̀ ni wọ́n ṣe. Ara rú ẹ̀ ló ṣẹlẹ̀ nígbà àwọn Buhari Idiagban regime. A rí pé nígbàtí Buhari gbàjọba lọ́wọ́ Shagari ní 1983, ara nǹkan tí wọ́n sì ní pé gbogbo àwọn olóṣèlú tí wọ́n kówó jẹ wọ́n sí báyìí lára wọn sá lọ. Lára àwọn tó sá lọ yẹn ni olóṣèlú kan tá pè ní Umaru Dikko. Umaru Dikko yẹn ó wà powerful ní gọ́ọ̀mẹ́ntì Shagari. In fact, super minister ni, though minister for transportation, àmọ́ òun ló wà specifically in charge àwọn tí ó máa distribute rice. So bí Buhari ṣe dé wípé sí Buhari gbàjọba báyìí ó sá lọ London. Now ìgbà tó wà London ṣàpé corruption ti gbàwọn ní Buhari ló jẹ́ aláyà pẹ̀lú pé ìmọ̀ bí ó sì jẹ́ aláyà tó ní sí torí pé corruption ti sí is more than 100 times that. So wọ́n wá wò pé tí wọ́n bá ní ká máa fòfin mú ọkùnrin yìí
Britain ò ní sọ ọkùnrin ilẹ̀ o tí a mọ̀ pé nísìnyí ẹwà àtìgbà tí wọ́n ti ń sọ pé àwọn repatriate ọkùnrin obìnrin ara Niger Delta àti ọjọ́ ń kówó epo yìí mọ́dún ike mo ti máa jọ́nù so wà rí pé democracy yìí ò ní pé so ó wá enlist àwọn Israelis nítàmù wá wò ní pé ẹ̀dàmù kí ni connection Buhari a Muslim and pẹ̀lú Israel then ẹni tó fẹ́ kí wọ́n gbé wá gan Muslim ni ẹni tó fẹ́ kí wọ́n gbé wá gan Hausa ni tó ń fi yé wa pé púpọ̀ núgbà àwọn so-called leaders ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló kàn wọ́n so wọ́n wá ní agreement pẹ̀lú àwọn Israeli tí wọ́n bẹ ní London bí wọ́n ṣe jí wọ́n bí kò gbé nù wọ́n jí gbé báyìí wọ́n sọ sínú àpótí ni tẹ́ pé mo sọ fún pé àwọn Israeli gbogbo tí wọ́n bá fẹ́ ṣe wọ́n kò sí tí wọ́n lè tán wọ́n drọ́gì wọ́n gbogbo wọ́n sì drọ́gì ara wọn wọ́n sì kàn wọ́n mọ́nú àpótí wọ́n sì bẹ̀rẹ̀ sí gbé lọ airport sẹ́kẹ́tì mórúdíkò ló wá gbé ọlọ́pàá ẹgbẹ́ àwọn ọlọ́pàá ti wọn kò ní sọ ọlọ́pàá Nàìjíríà bá sọ ọlọ́pàá Nàìjíríà ní ẹ̀bá ti lè ló ní ònà ọ so inú àpótí tí wọ́n gbé mórúdíkò sí wọ́n kọ diplomatic baggage sí ní international relations ní ọ̀rọ̀ pé àbára wa ṣe lágbàáyé tí wọ́n bá kọ diplomatic baggage sí wèéyẹ̀ wò àmọ́ torí pé secretary mọ́lùbíkò ti pé àwọn ọlọ́pàá pé tọ́ òun ráwọn ọkùnrin kan o tí wọ́n gbé mọ́lùbíkò wọn mọ́ ìfẹ́ gbé wọn lọ ìtàwọn kan ṣe ní gbogbo airport gbogbo plane wọn kí plane kan wọ́n mú wọ́n bẹ̀rẹ̀ sí check nígbà wọn níbi àpótí wọ́n kọ diplomatic baggage addressed to Nigeria External Affairs nyabasi wọ́n sì báyìí wọ́n bá wọn dùkú wọ́n wá bá àwọn Israeli mẹ́ta nínú àpótí àkọ́kọ́ náà ìtàn British government kọ́kọ́ sí pé Nigeria is náà káwọn kọ́kọ́ yìí pàǹdì ìsí Buhari wọ́n ṣe báyìí ní ìdí àgbàdé Caledonia British Caledonia ẹ̀yà tó náà bẹ̀rẹ̀ gẹ́gẹ́ onáwà ìpàndẹ̀ kí ní ẹ̀dá wàhálà lẹ́ gan after very long time wọ́n mú àwọn 17 suspects were arrested àmọ́ àwọn mẹ́rin ní padà wá rán lẹ́wọ̀n nínú àwọn mẹ́rin yẹn a Nigerian diplomat by name Yusuf Osamani àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó Israeli wọn so ẹ̀rọ wá wò pé kí ni wọ́n fẹ́ achieve ìkà tí wọ́n fẹ́ achieve ni pé ẹyẹ tí Nàìjíríà dá sí wọn ní 1973 wọ́n fẹ́ ṣe kankan fún wọn láti pé ó jẹ́ pé ẹ̀tún wá ẹmọ́dẹ̀yẹ sí wa náà ẹ̀rí pé a sọ̀rọ̀ sell out láti bẹ̀rẹ̀ àkórí ọ̀rọ̀ yìí ẹ̀rí pé the same Buhari government àwọn ni wọ́n sanction àwọn ọba méjì ní táìmù wọn both of them wọ́n ti dọ́dọ̀ Ọlọ́run báyìí Emir Kano Adóbáyérò àti Ọọ̀ni Síjúadé àwọn méjèèjì wọ́n jọ lọ Israel
well mi ò mọ ìfẹ́ǹtì wo ló ṣẹlẹ̀ nínú méjèèjì whether ti Mọ́lúdì kó Ṣàgá ló kọ́kọ́ ṣẹlẹ̀ ní àbí but whichever point tí mo fẹ́ make clearer níbi ni pé ẹ wá wo Adóbáyérò of all places. Adóbáyérò, for all you care, he was himself a diplomat. In fact, ambassador tó wá jọba èyàn ó expect kó mọ implication trip lọ Israel kò tún wá dá lọ ó lọ pẹ̀lú ọba káfíìr in a government tó wà as hostile as that to us. So tẹ́ bá ń sọ̀rọ̀ pé sell out ẹ rí pé àwọn Yẹhudi wọ́n plant ara wọn káàkiri using nǹkan wọ́n lo nǹkan ayé, nǹkan ogun, nǹkan ọrọ̀ àti irú tí wọ́n ṣe pẹ̀lú Mọ́lúdì kò ní. Now ẹ jẹ́ padà sórí ọ̀rọ̀ Mọ́lúdì kò lẹ́yìn ìgbà tí wọ́n rán àwọn 5 lẹ́wọ̀n, àwọn 4 lẹ́wọ̀n, lẹ́yìn ọdún ìgbélé tí wọ́n rán wọn lẹ́yìn tí wọ́n mú wọn, àwọn Buhari àwọn lọ́wọ́ bẹ̀ o, Israel náà àwọn lọ́wọ́ bẹ̀ o, tó sọ pé irọ́ ni wọ́n pa fúnra wọn in international relations. Bí wọ́n ṣe rán wọn lẹ́wọ̀n tó báyìí wọ́n lójú ẹ̀wọ̀n bí ilé almost 30 kan náà wọ́n lójú bí ọdún 5-6 lọ wọ́n rí ìsìn quietly. Tẹ́ bá wá compare tí wọ́n ṣe pẹ̀lú sàgbé tí wọ́n ṣe Mọ́lúdì kò ó súnmọ́ kú gan o. Tẹ́ bá wá wo tí wọ́n ní ọkùnrin kan ṣe ní London, there is one Hassan Ahmad, wọ́n ní ó attempt láti blow up one of their public buildings. Ṣé máa yẹ ẹ̀wọ̀n ọdún tí wọ́n fún attempt ni o yóò fẹ́ tó 80 years. Adájọ́ tún wá kọ́ bẹ̀ pé mandatorily yóò lò 34 years. In other words, wọn ò lè fún ní any presidential pardon before that. Ẹ wá wò pé ẹni tó create èèyàn tó gbé sínú àpótí tó ti fẹ́ gbé lọ ìlú mi pẹ̀lú ẹni tẹ́ẹ̀kan lẹ́ẹ̀kẹ́fún sí tààlẹ̀ lórí ó díẹ̀ ó show how fast ó show bíjàmbá ìdájọ́ wọn ó sì jẹ́. Now ambabo the Orca coup of 1990 ayé Babangida ilé ìṣẹ̀lẹ̀ ẹ rí pé ọkùnrin kan tó ń pè ní Major Orca àtàwọn kan wọ́n attempt láti ìdájọba lọ́wọ́ Babangida ní 1990. In fact wọ́n ti ń announce lórí kódà wọ́n láwọn exercise some part of the country pé ara àwọn north kan wọ́n sí Nigeria wọn kankan wọ́n sọ. Now kúùpù yẹn fail. Nígbàtí kúùpù yẹn fail tán Babangida he went to the drawing board. Wọ́n rí pé àwọn security labs kankan ló ṣẹlẹ̀ kankan láti gbà àwọn Yahudi ní sọ Babangida wọn, àwọn Yahudi ní sọ Babangida, and from the real sources ó dàbà àwọn náà Abacha gan àwọn náà sọ̀rọ̀. So kí wá ní Babangida bí san wọ́n lẹ́sàn? Babangida tún wá re-establish diplomatic relationship pẹ̀lú Israel. So now mo sọ̀rọ̀ ń pa business connection of some notable and powerful Nigerians with Israel or Jewish connected businesses. Yes, bẹ́ẹ̀ni wọ́n ti bá dé oko Absalam Abaka àwọn ni consultant their báńkì kan wà tó ti kú nísìn wọ́n pè báńkì ní BCCI.
is interest àwọn èèyàn níbẹ̀ ó pọ̀ gan. Former Sultan of Sokoto ló ní Dasuki latest. So atarapa basic business àwọn nǹkan ogun àwọn ọ̀rọ̀ ayé wọ́n sì máa wọlé sí wa láàrín. Now a rí pé under international law creation of state of Israel is legal. Torí pé resolution àgbáyé tó ní wọ́n create Israel, create Israel, create Palestine. So àmọ́ kí ló gẹ́gẹ́ bí n tá ń bá bọ̀ ara àwọn tí wọ́n ní wọ́n ṣàbòsí jù láyé tí wọ́n ní alleged persecution of Jews. Adolf Hitler ní ọmọ pointers pé ó pa about 6.5 million Jews in gas chamber. Wọ́n ní pé this has been intellectually contradicted or challenged. Pé ara nǹkan táwọn èèyàn sọ ni pé ibi tí 6.5 million yẹn bá kú sí báwọ̀ sábà pa tí a sọ wọn nìkan lè àbẹ́gun wọn, àmọ́ torí pé àwọn ni wọ́n ń control ayé ní Germany lónìí. Kódà tí ẹ bá ní intellectually ẹ fẹ́ dispute pé olùkọ́sí wà crime ni. Now àwọn Jew wọ́n máa ń sọ pé àwọn ní 3,000 years history. Níbẹ̀ kọ́, àmọ́ historically Persian àti Chinese 6,000 years history àwọn ní. Warsaw Ghetto in Poland. Poland yìí abẹ́ Germany ló wà nígbà kan sí fẹ́ jagun àgbáyé kejì. Kí ló ń sún wọn mọ́ US? Gbogbo most of European countries wọ́n máa lé wọn, wọ́n sì máa maltreat wọn for obvious reason. So ìgbà tí wọ́n gba independence Israel US help wọn gan, ẹ mọ̀ wá wonder pé why wọ́n láwọn àṣepamọ́ kan tí wọ́n ṣe fún US nígbàtí US ń jàjà independence lọ́wọ́ Britain. Wọ́n wà ńbẹ̀, wọ́n help wọn. Nígbàtí wọ́n jagun abẹ́lé, wọ́n wà ńbẹ̀, wọ́n help wọn. So wọ́n sì ti débẹ̀ pẹ́, wọ́n débẹ̀, wọ́n establish business, wọ́n kọ́ synagogue wọn, wọ́n bá wọn jagun, wọ́n dá báńkì ilẹ̀. Ẹ̀rí pé more or less alternate government ni wọ́n. So anywhere tẹ́ bá interest Israel ẹ bá US ńbẹ̀. So kódà ara irú ẹ̀ ló jẹ́ pé Germany ó san $111 billion for alleged Holocaust. Tẹ́ bá mọ̀ worth 111 billion as at 1940s. Ẹ mọ̀ trillions of naira Nigeria tí ó jẹ́. So then wọ́n ní strong diaspora connection. Gbogbo bí wọ́n bá wà, wọ́n ti ní àwọn connection diaspora tó máa ń ṣe, wọ́n máa send owó sílé. So eléyìí ló jẹ́ kí wọ́n look invisible. That's why they were pé wọ́n ti jà ogun méje: 1948 Palestinian War, 1950 Suez Canal War, the 1967 Six-Day War, 1969 War for Attrition, 1972 Yom Kippur War, and 1982 Lebanon War, 1991 Gulf War. Now, mo ti sọ̀rọ̀ US connection tẹ́lẹ̀. Now mo sọ ní because of the Jews' usefulness to the US during the Independence War, Jews have been US since the colonial period. In fact, the first Jew came in 1584
followed by Spanish Jews in 1570, built the oldest synagogue in Rhode Island in US in 1759. They fought along with US to gain independence from Britain. Wọ́n jọ jagun òmìnira pẹ̀lú US láti gba òmìnira lọ́wọ́ Britain. In fact, Jew kan tó kọ́ rẹ̀ ń jẹ́ Salvador ní Jew tó kọ́ kú nínú ogun independence tí wọ́n jà pẹ̀lú US against Britain. So then wọ́n kówó wọn lẹ̀ láti fi jà ogun independence. Tẹ́ bá wo gbogbo àwọn tán láwọn jà independence ní Nàìjíríà tí ìgbásà àwọn bàbá wa kọ̀ọ̀kan bí Sardauna àti Balewa, gbogbo wọn ni wọ́n benefit from it. Awólọ́wọ̀ ni, Zik ni, àwọn Akíntóyè Àjàsá, àwọn so irú benefit much more to have benefit làwọn Yehudi ni wọ́n ní ní US. In fact, then yàtọ̀ fún independence war, wọ́n tún play the same role ní civil war, because lẹ́yìn ìgbà tí US gba independence àwọn jà civil war lórí pé ṣé ká máa ṣòwò ẹrú àbí ká máa ṣe, wọ́n jà civil war lórí pé ṣé àjọ wàpọ̀ ni àbí a jẹ́ loose confederation táà ní jẹ́ country kan. So ọgbọ́n táwọn Yehudi dá ni pé wọ́n wá pínra wọn sí méjì. Now ṣe pé a ní US ń jà civil war àbí tí wọ́n ara tán ń jà sí nǹkan méjì ni. Wọ́n ń jà sí pé òwò ẹrú slave trade táà ń ṣe sí ká filẹ̀ àbí ká má filẹ̀, àwọn state kan ní rárá, àwọn ní ti filẹ̀. Wọ́n jà sí pé bó láàṣẹ wà pọ̀, ṣé àwọ̀ àṣẹ nation ni àbí kó ní kálukú máa ṣe tiẹ̀. Àwọn Yehudi wá pínra wọn sí méjì. 3,000 of them wọ́n support pé ẹmọ́jà ṣe kìíní òrè ní kó tó bá gbúra tiẹ̀ lọ. Àwọn 7,000 kan support pé ẹjẹ́ wà pọ̀. Ẹ̀pẹ́ ọ̀rọ̀ wọn head or tail wọ́n wí nínú ẹni. So àwọn ni wọ́n jà lórí before. In fact, some of them, there is one, Edward Solomon, who attained rank of general at 29. Nígbàtí yẹn bá wà nílùú kan tó join àmì tó wá rise to the rank of a major general, ẹ̀mọ̀ how influential ní ìjẹ́ nílùú. So kódà in appreciation iṣẹ́ tí wọ́n ṣe fún US, the first president of US in person of George Washington, ó kọ ìwé kan nípa wọn in tó sọ ní. The letter is dated 790. Ó wá sọ báyìí: May the children of the stock of Abraham who dwell in the land continue to merit and enjoy the goodwill of other inhabitants, while everyone shall sit safely under his own vine and victory, and there shall be none to make afraid. Nígbàtí olórí ìlú tó bá kọrú ìwé yìí nípa àwọn ìran kan, pé káwọn náà mọ̀ pé ẹ̀nà ìjọ́bí pé kí Buhari nìsìn kó wá mú gbogbo bẹ́rù nìsìn kó wá ní sẹ́rí gbogbo àwọn Fúlàní yìí o, èyàn tèmi ni wọ́n o, ẹnìkan kan gbọ́rọ̀ sí wọ́n o. Ìtí Abraham Lincoln tó sọ nípa àwọn pé àwọn yìí o, gbogbo àwọn ọmọ Abraham tí wọ́n ń gbé lu ayé o, àwọn Jews ní bá wọ́n kí wọ́n máa wà pẹ̀lú àlàáfíà, kí wọ́n sì ní dáadáa táàmà sí pẹ̀lú wọn, nǹkan kan gbọ́dọ̀ sí wọ́n o, ẹ̀kọ́ sì gbọ́dọ̀ bà wọ́n. So kódà nígbà míì táwọn aráàlú àbáwọn olóyè ìlú tí wọ́n bá fẹ́ dúnkòkò mọ́ wọn, olórí ìlú gan ní sọ pé fi wọ́n lẹ̀. Fún àpẹẹrẹ ní 1862, a US general ní army torúkọ rẹ̀ jẹ́ Grant, ó fẹ́ expel wọn torí pé wọ́n ṣe ń di asífúwọ̀ bẹ́ẹ̀ làwọn Yahudi ni wọ́n ṣe smuggle àwọn nǹkan
so anyone must be somebody olórí ìlú yẹn lọ bá ní sọ pé ẹ fi wọ́n lẹ̀ o. Now we come to policy of duplicity by Britain. Mo sọ lẹ́ẹ̀kan pé Britain ló wà ní charge Palestine before kí wọ́n tó create state of Israel ní 1948. Now nítorí pé wàhálà àwọn Yehudi pọ̀ gan, in fact wọ́n ṣe fìtínà fáwọn colonial masters gan ní Palestine. Gbogbo ọ̀nà táwọn ló ṣe kú bẹ́ẹ̀ làwọn ń wá. Ẹni tó wá jẹ́ foreign secretary Britain nígbà torúkọ rẹ̀ jẹ́ Arthur James Balfour, ó wá kọ lẹ́tà kan. Lẹ́tà yẹn ni àwọn èèyàn ń pè ní the Balfour Declaration of 1917 rather, beg your pardon. Kí ló kọ ọ́nà lẹ́tà? Lẹ́tà yẹn ó kọ sí ara àwọn Júù tí ń bẹ ní Britain náà ni. Precisely tó sọ ọ́nà lẹ́tà náà ni pé ẹ̀yin Yẹhudi tẹ́ ń bẹ́lú ẹ má wọ́rí, àádá ìlú yín lẹ̀ fún yín ní Palestine. Now the Hezbollah connection, in the last couple of weeks, bí àwọn ọ̀sẹ̀ bí mélòó kan sẹ́yìn, àti gbọ́ pé UAE, Bahrain and some other Muslim countries wọ́n re-establish diplomatic relationship pẹ̀lú Israel. Pé ká mọ́ wá wò pé UAE, Bahrain, Morocco àwọn dìnà sí Israel. Pé ká mọ́ wá wò pé Lebanon sì ní ó súnmọ́ ìfáwọn sí àbọ́dà. Pé ká mọ́ wá bèèrè pé why àwọn èèyàn mọ́ ń sọ àwọn kankan pé ní international relations pé state actor who are very important. Lebanon is proving that not to always be correct. Lebanon is a country tó yẹ pé ìjà láàrin Muslim àti Christian máa ń wá gan. Rò pé the last ìtìyàn jà ní 1982. Àwọn ni wọ́n máa ń gbà wọ́n lẹ̀ lọ́wọ́ Israel. Wọ́n sì ti jà àwọn wọn the most costly war tí wọ́n jà pẹ̀lú Israel 2006 ni. Kí ló ṣẹlẹ̀ ni pé 2 Israeli soldiers were abducted by Hezbollah. Àwọn Hezbollah wọ́n jí sójà Israel méjì gbé. Àwọn tí wọ́n bá mọ how dare Israelis kódà láti gbé 2 civilian Jew kìí ṣe nǹkan tó rọrùn, ká má wá sọ 2 civilian soldiers. The ensuing conflict claimed about 1,300 Lebanese and 165 Israelis. Téèyàn bá mọ báwọn Israelis ṣe fálù láìfù wọn, 165 yìí bí 100 million lóbìnrin lọ́dọ̀ tí wọ́n. So eléyìí ló fa tí Israel tí wọ́n ṣe kúrò ní Lebanon láti gbà wọn tó jẹ́ pé ẹ̀sẹ̀ pé àkàn yìnbọn sí rẹ̀ ni. Now the US and USSR fighting proxy war. 1973 Yom Kippur War tá à ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan, àwọn consequences kan ṣẹlẹ̀ pẹ̀lú rẹ̀ nítorí pé ní Egypt ló fíìlì ìwọ̀ yìí jù. Anwar Sadat òun ni president Egypt nígbà ìgbà tí wọ́n parí ogun láti rò pé láti fi gba lára alẹ́ rẹ̀ padà, Egypt ó enter into peaceful agreement pẹ̀lú Israel at the instance and prompting of US. Kí ni US ṣe?
As at that time, Egypt leaned towards USSR, and àwọn little success tí Egypt ní against Israel nígbà USSR ló wà ní abẹ́. So US wá make overtures sí Egypt pé kó lé àwọn USSR advisors tí wọ́n wà mẹ́ about 20,000 of them ni àwọn Sadat ló lé kúrò. Ìgbà tó lé wọn kúrò, Egypt wá enter into peaceful agreement pẹ̀lú Israel. Zina region tí wọ́n gbà wọ́n gbé fún wọn padà. The next few years into result sí assassination àwọn Sadat ní October 6, 1981 nítorí pé àwọn brothers tí wọ́n láìkí tí àwọn Sadat say sell out tó sale price to pay for it. So mo ti sọ̀rọ̀ 6 days war tẹ́lẹ̀, mo sì ti sọ ọ̀rọ̀ the gains and the losses accrued to it. Now, how does our common enemy become our friend? Well, this eléyìí ti wà apparent from ọ̀rọ̀ tí mo ti ń sọ. Tá bá wo Nigerian factor tí mo sọ, because Nigeria want to get more people, they connected with Israeli, because Egypt wants something, it caught with Israel, is ours. Ó di bí ẹjọ́ pé ó ń pè mọ̀ lóńbọ̀ dáńtorí kó fẹ́ jẹ́ náà. Now, implications of the occupation of Middle East on Islam and Muslim. Well, this should be obvious. The third holiest mosque is in that place, and the hadith of the Prophet Sallallahu sọ pé ẹ máa ń sìnrìn àjò lọ àti mọ́sálásí mẹ́ta, and the third most rewarding place to observe Salah is Masjid Al-Aqsa. So that makes it important. Then the Iran-Israeli relations. Before 1979 revolution, there was no crisis of any significant proportion between Iran and Israel. In fact, 2 years after the creation of Israel in 1948, Iran established diplomatic relationship with Israel. Àmọ́ kété tí 1979 revolution ṣẹlẹ̀ báyìí, àwọn Júù kú for obvious reason. Now, gbogbo bully tí wọ́n máa ń ṣe fúnra wọn sì wà interested láti get back to Iran. Yóò wáyà wá lẹ́nu pé during the Iran-Iraqi war, àwọn Iran ní Israel side with, nítorí pé they want to come back to Iran. Now, lastly but not the least, how do we get out of this mess? Well, how do we avoid or lessen our love for dunya? See, if an Israeli or some Israelis rather they want to be created, they want to be drugged just to cut Nigerian people, how much of dunya should we sacrifice to gain Allah's pleasure? Then why do we not align with the victorious party? Ọlọ́run ti sọ pé Islam ni ó borí, and Quran 61 verse 8 ti sọ kí ló dé tá ní align with the winning party. Then Ọlọ́run sì ti sọ fún wa pé
Jews àti Christian ò ní like wa, so that all men should be united and not be divided. That means should not for the alliance of the world make us withdraw. Okay, I think there is some typographical error. Nti mo fẹ́ sọ ní last sentence ni pé báwọn kèfèrí wọ́n ṣe máa papọ̀, ẹjá wa náà papọ̀ bẹ́ẹ̀, so that ká lè wà victorious. There is an hadith of the prophet ní sàrànsálà pé àwọn Yahudi àti Nasara lọ́nkọ́ gbé Friday fún, àmọ́ nígbà tí wọ́n sì lò Ọlọ́run wá gbé fáwọn sọ́lá mi kárí. Ó ṣe ó kẹnu gan areas kan wà tí mo rò pé ọ̀yẹ̀kún touch tí a ṣàfẹ́kù rẹ̀. The only sellout tẹ́ ẹ sọ òun ni ti Anwar Sadat, kí lẹ gbé topic yẹn náà? Muslim leaders selling us out. The real sellout gan látara Picot àti site ló jẹ́ kó bẹ̀rẹ̀, níbi tí àwọn Sheriff Hussein tí wọ́n ta àwọn the Muslim world ní Jaziratul Arab, bí wọ́n ṣe link máwọn site àti Picot lórí àwọn promise kọ̀ọ̀kan tí ó padà sẹ́mọ́, tó padà wá di wípé àwọn tó ń sọ pé àwọn fún wọn ní Arab yìí ẹmọ̀ ṣàkóso ara yìí, tí wọ́n fi wá control the whole Muslim world up to now. Mo rò pé that is the greatest sellout fún wa, tó distort Islamic history up to date. Kó tó wá kan ọ̀rọ̀ àwọn Sadat tẹ́ ń sọ, the sellout at Turkey tó bí Kemal Atatürk, àwọn bí rútù sellout tó ti kọ́kọ́ wáyé nìyẹn. Kẹtọ́ mọ́ wá sọ ti Anwar Sadat tẹ́ sọ níbi ilé, then níbi tó yẹ kẹ́ ti really establish púpọ̀ on the present situation of the Muslim in all other countries, pàápàá jùlọ starting from Saudi Arabia. It becomes so ó le gan nísìn. Èmi àtàwọn kan tó jẹ́ àwọn dakatira wọn ní wọ́n gba doctor ní Saudi, wọ́n à ń sọ̀rọ̀ wọ́n wá ní is haram, ẹgbọ́ èdè tí mo sọ ẹgbọ́ ọlọ́nà lórí sọ pé haram àbí is haram kí a scholar kókó tí àwọn àyà kan kó wá bú ẹkún ní Saudi Arabia no presently. For example, kéèyàn sọ pé Mallam Yahya Ishola fi sabilillah ló tẹ̀ ní ìjà tó lójú ọ̀nà tọ́lọ́run, kẹwàá sọ kẹwàá ní tẹ́ bá ti sunkún báyìí ẹ̀rùn lọ́dún ẹ̀wọ̀n ní aráàmù ní kí scholar kó preach kó wá sun ẹkún preach yẹn, ẹkún tó sun yẹn ó gbé àwọn èèyàn dìde fún wọ́n hate ìjọba nù, yóò sì jìyà pẹ̀lú lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú ẹ̀wọ̀n. So the present situation of MBS ó mú kó hard gan. For example, èyí tó lè tán ní síbáyìí ni pé wọ́n ti sọ bí láàkó mọ́ dé sínú tàbá ti dé Jeddah, wọ́n ti create a section àwọn tó ń lọ sí àjì kan lónìí rí is a pure American state. Gbogbo ẹgbẹ́ ibẹ̀ ló súnmọ́ land ló súnmọ́ sea, ṣe bá ti land níbẹ̀ báyìí you can wear only brassiere and pants, you can swim, you can play, any life there is a replica of things that in America. Àwọn náà ló pé obìnrin jákùjákù yìí ti jẹ́ obìnrin tó pè jọ sí kọba ìkì Nikki.
so àwọn area yẹn tó wá fi di wípé àwọn scholars àná tí wọ́n condemn ipe eléyìí ní bídíà eléyìí ní bídíà àwọn kan òun náà ló dẹ tí ó láti support láìpẹ́ yìí ẹnìkan gbé kìnnìkan jáde wọ́n gbé ọ̀rọ̀ Sùdésí jáde Sùdésí náà ní àbítàjẹ́ ni wọ́n gbé wútúbà tó ṣe kó tó rí pé MBS ó dé wọ́n wá gbé ìtó ṣe lẹ́gbà tí MBS dé the same Sùdésí pẹ̀lú àyà kan náà àti ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ láti switch gọ́ọ̀mẹ̀ntì yẹn. Presently arantẹ́ni ẹ̀ ṣe àtọ́jẹ́ ká gbọ́ǹkọ̀ tó jẹ́ lè pé àwọn scholars wọ́n ń pè mítì báyìí àwọn imams wọ́n ń pè mítì báyìí àwọn ọba kan ní kí àwọn obìnrin tó wà naked not even the Arab àwọn wọ́n kàn wọlé wá ní wọ́n bẹ̀rẹ̀ sí jó báyìí is haram for that for any imam or scholar to go out. Èyí tó wá ní bẹ̀ jẹ́ pé nípa táwa ń sọ ọ̀kan nù wọ́n wá jẹ́ kí n gbọ́ yí pé sí mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láyé síbí ọ̀pọ̀lọpọ̀ àwọn kí ló kọ ọba akẹ́lẹ̀ tó jẹ náà fad ọmọ tí kàbẹ́lá kọ fad pé fad náà burú eléyìí burú púpọ̀ jù lọ ní bóò ló ti wá jẹ́ ọjọ́ kan wà àwọn ni àwọn wà ní Saudi Arabia gbà yìí wípé àwọn scholars led by bàbá wa Abdullahi bin Bas Abdulaziz wọ́n lọ bá fad wípé owó obìnrin tí à ń wò ní ibi àwọn tẹlifíṣàn wa ní ìsìn lóde òní yóò bà lórí jẹ́ ẹ̀dàpẹ̀ bá wọn báwọn tẹlifíṣàn kó wó tún ṣe gbogbo àwọn scholars tí wọ́n kóra wọn jọ tí wọ́n lọ bá King Fahd Sheikh bin Baz King Fahd wá reply wípé ṣe bí òòrí náà bóò ló ṣe rí in tó wà ní tẹlifíṣàn gbogbo àwọn àfáà gbogbo ẹ̀dákẹ́ lọ lórí kódà abẹ́rẹ́ òṣè sọ́lẹ̀ ẹgbọ̀n rẹ̀ kálukú dákẹ́ ọ̀kan náà àwọn skọ́là yẹn nínú àwọn òun wá láyà ó wá ní ó ṣàkí ẹ̀gbọ́n bá tí ìwá tó tó dáhùn ọba ẹ̀kọ̀kọ́ yìí náà ni pé Shariful Haramain Adimul Haramain Asharifain Imaduddin wà tọ́ntọ́n ẹ́sà ti kí pẹ̀lú gbà tó kí tán lọ́sẹ̀ wá sọ pé òun náà rí kìíní òun náà rí bí wọ́n ṣe ń display ìhòhò nínú television ti nẹ́ẹ̀sì tí fàrí sí pé ayẹ́kọ̀ọ́ lọ sọ fún from that time wọ́n ní múfẹ́ ẹni kó ń dárò sí táà ọgbọ̀rọ̀ pásítátù àmọ́ wọ́n dẹ̀ lè kó ní ilé kó tó wà so that is to tell you àwọn kẹgbọ́yé àwọn ọba torí láti bí site àti picot tẹ́ miss out yẹn àwọn ọba àti àwọn àfà wọ́n jọ ní agreement ni àwọn ọba jọ ní agreement pé a máa gbé yín lárugẹ àwọn ìdílé Abdulwahab Muhammad Abdulwahab yóò ìdílé wọn náà ni àwọn ṣẹ́bìrì bá sàkó ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń tọ́lọ àdáwò ní pé wọ́n bá títàkọ̀ báyìí wọ́n fọ́jú ní bẹ̀tálì wọn so àwọn ìdílé yẹn agreement tí wà láàrin wọn ni and that's why I think it was wàbíyà bó Muhammad Abdulwahab bó ṣe gbìyànjú láti gbé àwọn àkídà kan láti fi fọ́kí wá àkídà yẹn wọ́n dé wọ́n ti kọ́kọ́rọ́ mọ́nú in tí ó fẹ́bọ̀ gọ́ọ̀mẹ̀ntì tó pé ara tó wà tó ṣe pàtàkì inú àkídà wàbíyà ó ní wípé ẹ má kọ̀ndẹ́mù àwọn scholars àwọn ọba ẹ̀mọ́tàmọ́lá ṣẹ̀gbẹ́ nísìn MBS kò tí kìí rí bí oṣù mélòó báyìí ló pé pé gbogbo àwọn àdíìsì jákújákú tí ń tọ́ka sí pé tí máa tọba wà rẹ tó rí owó sépèlé jíù nígbà tí tọrọlọ́n sépèlé wọn gbogbo àdíìsì wọn ti wọ́n wọ́pọ̀
kókò ní tírímìsì kó bọ́ sí muslim bẹ̀lẹ̀ Buhari ẹgbẹ́ kó mẹ́ the new printing ẹ̀lẹ́ bá ní ìsìnkàtà wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mẹ́sẹ̀ bí jihad náà ni so pẹ̀lú yẹn àwọn yẹn agreement yẹn gẹ́gẹ́ ni pé ẹ̀yin o ẹ̀yin tẹ́ jẹ́ ọba ẹ máa fúùtù gbogbo ìdàgbàsókè ẹ̀sìn ẹ máa sanwó bí n bá lọ Saudi Arabia láì tó bá ṣe hajj gbogbo Quran bá fún yín wọ́n sọ fún yín pé adé alátọ̀dọ̀ ọba nítorí ìlú ọ̀dá ní ìkẹ́kẹ́ ọba lórí dúkìá ọba lónìí so àwọn scholar náà agree wípé gbogbo àdísì àbí Kùránì tí ó mú kára àlú kún wọ́n rise kún wọ́n dìde láti lè tako ìjọba rẹ̀ nígbà á sì bọ́ mú ìjọba dúró presently MBS lọ́kọ́ sellers mọ́wọ́n bá sí lọ́kọ́ sellers tẹ́rí pé kọ́dà Daily Times àbí kí ló kọ́ pàmì sí Punch nàbí Fagwad ọkọ́kọ́ gbé ìgbà tó kọ́ mọ̀ bọ́ọ̀dù àbí tó di Crown Prince àbí The Sun ó sọ pé gbogbo àfáàkáàfà tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ sí ìyípadà tóun fẹ́ máa ṣe lórí ọ̀rọ̀ ìlú yìí yóò jẹ ṣégeṣége ìyà tẹbá ta mú sàn kò lédè mo sọ Yorùbá ní ìyàwó èdè tó lòun túnmọ̀ rẹ̀ Yorùbá ní ṣégeṣége ìyà ní ó sọ bẹ́ẹ̀ ó sì ṣe bẹ́ẹ̀ kò sí àfà náà ẹ bèèrè ẹsẹ̀ nǹkan wọ́n ṣe fáwọn àfà nísìn ẹlọ́wọ́ báyìí mo lẹ́nìkan tá a máa sọ̀rọ̀ from Saudi yóò tún wá sún ọ̀rọ̀ sọ ẹ̀pẹ́ wọ́n ti láwọn fún ọ̀tọ́ ìgbó máa translate ọ̀rọ̀ rẹ̀ wọ́n fẹ́ gbọ́ àwọn méjì ni wọ́n monitor jù àwọn mẹ́ta sorry ni wọ́n monitor jù Saudi báyìí number 1 scholars tẹ̀pẹ́ MBS ló sell out MBS Muhammad Bashir Salman òun gẹ́gẹ́ ló ó yapa táwọn babalaba wọn jọ ṣe ìtàwọn babalaba wọn jọ ṣe òun ló fa wàhálà bá wa táwọn kí mo sí ní muslim world lónìí òun ló fa wàhálà bá wa ó wá yapa tí àwọn bàbá wọn jọ ṣe ó yapa ẹ̀ òun ló ara ìyapa ẹ̀ lọ́pọ̀ pé ìtòhun fẹ́ sí pé ó ní ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀kan à ń sponsor ẹ̀sìn kò sí mọ́ ọ̀kan náà àwọn tó ń gba sponsor ó sọ báyìí ìsọ́sàlámì mú ní náà ó ní kíyàn ní ọ̀nà tó 100 kìíní kan kó wá sẹ́kù sí méjì kó pè ní méjì àbí mẹ́rin péré ó ní sí èyàn ní wáyé mọ́ mo ní ó kú ò lè yíyọ́ wà ètè mọ́ bẹ́ẹ̀ni ẹni ẹni bá mi sọ̀rọ̀ ni so dàbí gbogbo tó lè kẹ́ sọ àwà ìmọ̀ ìtọ́sẹ́kù yìí o torí gbogbo sponsor yẹn ọkọ̀ owó ti lè lè gbogbo àwọn tẹ́lù ń kọ́ tó máa ń kọ́ gbẹ́gbẹ́ káàkiri sílẹ̀ ara méjì wọ́n ti wọ́n nílé ọ̀nà míì wọ́n tún gbé gbà wọ́n tún gbé gbọ́nà míì báyìí lórúkọ ọ̀kan míì gbogbo tó fi sponsor àwọn àfáà láti fi dá wàhálà lẹ̀ ìyẹn òun wọ́dúlé torí kankan torí wípé kò tí ẹ̀ believe in that method ó bí pé àfáà tí ò bá gbọ́ ti wa yóò jìyà ní àjọ sàfipọ̀ mọ́ òun wá ń fún kọ́ọ̀sì bí ti ń lọ gẹ́gẹ́gẹ́gẹ́ tó fẹ́ káwọn èèyàn lọ ìdí ilé ẹ̀wọ̀n nísì gbogbo àwọn scholars ma ń pè ní kò sí scholar náà tí ọ̀rẹ́ títà sí wẹ̀ wọ́n ti bọ́ọ̀dù náà yẹn gbogbo ẹ̀ tó bá pẹ̀ báyìí wọ́n gbọ́rọ̀ rẹ̀ kò sí àfáà náà ìmáàmù náà tó ní orí méjì tí ó sọ̀rọ̀ takò wọ́n gé orí kan pọ́lẹ̀ pé èèyàn gidi orí kan yẹn máa lè bá dé nísìn that's what they do ẹ̀kẹ́jì òun làwọn journalists òun ló fa ti kàfíì tàbí òsì wọ́n bọ́ọ̀dù náà gbogbo journalist kọ̀ọ̀kan kó sún ẹ̀wọ̀n kọ̀ọ̀kan tí ọ̀dá kó sún ẹ̀wọ̀n gbogbo ṣe ní ẹ̀kẹta gbogbo ìdílé ọba tó yàtọ̀ sí láyìn títí ẹ̀ gbogbo àwọn ìdílé tó jẹ́ fámílì ọba tó yàtọ̀ sí láyìn títí ẹ̀ pátápátá ó ẹ̀ṣọ́ pé ẹbọ́ọ̀gì láyìn wọn kó sọ kankan ìlú ẹ̀wọ̀n mú house arrest ló ń fà wọ́n sí òtà àwọn mọ́lé ilé gangan house arrest ni house arrest yẹn tẹ̀ wá ní mẹ́sẹ̀ sí ìbá sọ́dì rẹ̀ torí house arrest tí ẹ̀ ìlú náà ni ó wà kìtọ̀ pé yóò ní access information tí bí àwọn tẹlifíṣàn ní satellite ìpè fóònù
ṣe kìíní kò sí access kankan gbogbo nú lè ara rẹ̀ wọ́n sì gbọ́ gẹ̀ẹ́ wọ́n fẹ́ lè wo tó wà tó bẹ̀rẹ̀ jọ sí kò sí kankan so àwọn ni wọ́n fi ṣe ẹ̀kẹta ní àjí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n wà watch seriously gan so at that moment MBS ìbúra àwọn olóṣọ̀rọ̀ láàárọ̀ ìná wọ́n facilitate gbogbo ọ̀rọ̀ Morocco wọ́n lọ align pẹ̀lú Israel òun kan nímọ̀ láìpẹ́ yìí Netanyahu lọ sí Saudi àgbẹ̀ lọ wọ́n fi tẹ́sì àwọn mùsùlùmí wò ní ọlọ́bá ìlú sí ìdébẹ̀rẹ̀ ìlú sí padà mú bọ̀ wà nothing will happen ní ó tó bí ọdún 6-7 mo rò pé ẹgbọ́ ẹnìkan tọ́kọ átíkù tọ́kọ jáde wípé kún ó wú sàárì Ànábì kúrò ní Mẹ̀dínà mo rò pé tí gbọ́ ọ̀kan náà àwọn tó wá lọ ní àwọn tó jẹ́ Saudi àjọ ṣe bí tí wọ́n bèèrè ẹnìkan ní wọ́n wá bèèrè rẹ̀ pé tí ẹgbẹ́ sàárà ní dúó mọ́sálásí nìkan èyí tẹ́ tó wá fẹ́ gbé lọ ní pé kí wọ́n wú sàárì Ànábì kúrò ní Mẹ̀dínà ẹwà ní ọmọ jákùnkàn kan ní ó ṣe project lóòpó làwọn ti fẹ́ achieve ikhlas àti tawhid pọ̀nàgẹ́gẹ́ tí ò ní sí ṣírùkù kan bẹ̀ mọ́ inú recommendation rẹ̀ wá ní pé ẹwú sàárì Ànábì kúrò ní ibi tó wà níbẹ̀ náà kí ẹ̀sìn àwọn èèyàn bá lè pé kọ́ bá lè pé so kí sì ni àwọn Jew tó àwọn Israel wọ́n ṣe wọ́n bí ní pé Ànábì ṣe ní right láti bí àwọn kúrò ní Mẹ̀dínà Banu Kanuka Banu Kureza Banu Nadir àwọn ìran Jew mẹ́ta tánàbí banish kúrò ní Mẹ̀dínà kúrò bá rántí àwọn ọlọ́pàá lọ papọ̀ tó lọ jọyìn àwọn mùsùlùmí Mákà tó fi fáìtì Ànábì ní Gátà àwọn yẹn wọ́n wá ń wè wípé Ànábì bá wọn ní Mẹ̀dínà ó tún wá expel àwọn torí náà kún Saudi government bá wọn state plan kalẹ̀ bó ni Jews return back to Medina their origin as a city kẹ́bà wọn ti run back to Israel as a country mo rò pé ẹgbẹ́ ìtàkùn bọ́n ti padà sí Israel gẹ́gẹ́ bí country wọn àbí now àwọn fẹ́ padà wá sí Medina gẹ́gẹ́ bí ọ̀kan nínú ìlú àwọn so wọ́n wá fi yẹn tó sí reaction àwọn mùsùlùmí wò kún omi tí lọ láìpẹ́ Sheikh Imam Uzevi òun ni ti Medina wọ́n fún ní strong warning lórí mímbà ní jímọ̀ ọwọ́ sọ pé akílódé táwọn ọmọ ìyá para wọn ní Bahrain ẹjá bẹ̀rù Ọlọ́run wọ́n torí pé ó jẹ́ àgbàlagbà ṣọ́ ara rẹ̀ so Uzevi wọn lórí méjì láti sọ ọ̀rọ̀ mọ́ torí pé Saudi ló òun ní dìgbẹ̀ láwọn Bahrain àti Yemen ó kàn sọ pé mùsùlùmí ẹ̀dì dábẹ̀rù Ọlọ́run ọ̀tán ìyà ìtọ́sọ̀ náà ní òun ìyà tí ó jẹ́ nídi ilé mo rò pé ó bẹ́ta kí tó bá lè ṣe aláìsìn wa yóò lè kí àpé sell out àwọn mùsùlùmí ní lókè kátó wá sọ ti sàrẹ̀ ní Nàìjíríà nígbà yìí lè tẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ exam òun gan yóò jẹ́ kí lẹ́jọ̀ ikú nítumọ̀ direct lè bí tí wọ́n fẹ́ kí ẹ achieve tẹ́ bá lè analyze Nàìjíríà gan ẹ ti di pé ṣe bí sọ ìdásókè nìkan lẹ́sọ àbẹ́ ẹ̀kọ́ ni Sultan family Dasuki family nínú àwọn tó ní the highest shares in Jewish company ló wà ẹmọ̀ ṣínábọ̀lẹ̀ Dasengos tó wọ́n bádàn they are all Jewish company ni wọ́n jọ ní pẹ̀lú àwọn Dasuki ni so kẹ́kọ́ pọ̀ wọn scholar wọn náà sell out ti lọ́rí bó tó lọ́tọ̀ ni assalamu alaikum We did not see what happened when this idiot
in Kosovo, Hassan Martin Buka, was saying trash about Islam and the Muslims. Which Muslim leader in Nigeria was there to challenge him? Nobody talked. It was only Muri that talked and few others. And deliberately, my daughter Sakina is doing a press review at Sobi. Deliberately, I sent a question to her during the press review. Ask your guest, now what is the problem with Kuka? Does he want to cause religious crisis in the country? She asked this question like this. The guest, the anchor person, they all came distracted. Hey, what has Kuka done? Kuka has not done anything. Now, the way those ones were talking to her that day, at the end of the day, the program went off air abruptly. I was wondering that what happened. I hope they have not done anything to this girl. But when she got home, she said, no, they didn't tamper with her. But I knew that they disrupted the program because of that question. In fact, she asked 2 questions. After that first question, they were disputing. I said, okay, ask them again that, is that what a religious leader is supposed to say in a country? You remember that just 4 days ago, Wole Soyinka, that way, was saying that what Hassan Kuka said is correct, and that we are being fanatical, and it has nothing to say it has nothing to do with Islam and the Muslims. But no Muslim leader talked. Please, on this note, I want us to issues like this when they are coming up. I want us to, as a body, to have a say, to have a voice in any form. Please, I want us to have a voice. Then, additional to that, we all heard of the number of the scholars from Saudi that were taken to America for retraining, for reorientation. So, which said that is more than that? We are also aware of the idea that any book written in Saudi Arabia now, there is no mention of the chapter of jihad in all their fiqh books. As far as they are concerned, in the fiqh book, jihad is no longer part of it. So which said that is more than that. Are these things not doctored and managed by the leaders of the Muslims? So-called leaders of the Muslims. There are so many. Guide us. Platform topic wọ́n sọ̀rọ̀ nípa Mallam Yahya Ishola Bloom. Years lẹ́yìn ìgbà tó rọ́pàá wọn àwọn professor Hussein wọ́n láwọn discover pé ó ní iye oṣù tó fi plan ní London, and for more than a month ni wọ́n fi ń watch wọn tó bá fẹ́ jáde láàrín olómọ nígbà bó ló ṣe rìn. For more than a week ni wọ́n fi station truck tó padà pa wọ́n sí bus stop ní kí ni a sì ṣe èyí tó jẹ́ òkun kéré ní ẹ̀sẹ̀ wọn ò ní ìwé tí wọ́n kọ tó ní what is Zionism. Pamphlet báyìí kò ju bí 10 kò tó 20 pages, ṣùgbọ́n wọ́n expose Jews àti Zionism sínú báyìí. Nǹkan tá ṣe náà wọ́n make sure pé wọ́n trace wọn bó wọ́n ṣe rìn tí wọ́n bá jáde láàárọ̀ bus stop tí wọ́n máa ń dúró sí, wọ́n sì dúró bẹ́ẹ̀jọ́ kan náà ní tipa sí olùmọ̀ kò sì rí driver tipa yẹn mú, wọ́n sì fi mọ́tò bẹ́ẹ̀ wọ́n padà wá gbé wọn mẹ́ni tó ti ẹ̀ gbé, and that was the end of it. So ọlọ́wọ́ ọba kó ṣàánú fún wọn. Àwọn Jew wọ́n ṣeré rárá, secret agent wọn tí ó wà known ó làwọn Mosaic. Ẹ̀rí wípé before now major military top-up àbí take over ẹ̀rọ wọn bẹ̀ all over the world. Lára àwọn nǹkan tó sì máa ń lò tó máa fi mú pàápàá jùlọ àwọn olórí wa nílẹ̀ Lárúbáwá onípẹ́sẹ̀ wọ́n pé double life ni wọ́n máa ń gbé, ọ̀tọ̀ ni wọ́n ń gbé inú ilé níta,
ọ̀tọ̀ ni wọ́n ń gbé ní ilé, ọ̀tọ̀ lè tí wọ́n ń gbé ní overs. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà wọ́n gbé wọn lórí IC, wọ́n fún wọn lọ́tí, wọ́n fún wọn gbogbo nǹkan tí wọ́n ò lè dáṣe, wọn ò ní mọ̀ pé wọ́n rí kọ́dà wọn. Tẹ́wọ́ rí sẹ́ tó wù ní ẹ̀wò, tẹ́ẹ̀bá ti ṣe nǹkan tá a fẹ́ kẹ́ ṣe, àwọn kàpẹ́ ilé ìsáyé, àwọn èèyàn náà ni wọ́n lẹ̀ lókòpọ̀. So wọ́n fi wálẹ̀ nígbà kankan, before now téèyàn bá gbé Buckingham kò lè jẹ ọba Sókótó, Buckingham Palace yóò lọ gba training ibẹ̀ ẹni tí ò bá dàgbà ẹlọ ogun àwọn tó ti jẹ́ láti bàtán sí jẹ́. And that is the reason tó fi jẹ́ pé ní the present one wọ́n ti rẹ́ni tí wọ́n ti ká dá orí rẹ̀ a military officer ó lè ẹ́sẹ̀ dé general tí ó ti jẹ́ àyàkúyà, kò sí kódà kó jẹ́ chaplain, kó jẹ́ ni tó jẹ́ oníwútúbà wọn ó ti ya nǹkan tí ó yà, wọ́n ti kọfí di general, wọ́n ti kó orísìí nǹkan sí ẹ̀ lórí, kò sése ìṣó ó kàn gbé orí ẹ̀ kiri ni òun kọ́ ló lórí ẹ̀ mọ́. Olúbẹ̀ ká mọ̀ wípé wọn ò wá wa mú kékeré, àwọn ní ìbí èṣù, àwọn gágá ní èṣù èèyàn tó ẹgbẹ́ mission tí wọ́n ní láyé náà ní láti tàbí níbi àti ìsìnkú. Gbogbo ọ̀nà tí wọ́n bá wá gbà náà kódà èmi bìí wípé lára ìgbàtẹ́fẹ́ fi kòró ṣe òní láti destabilize social life Mùsùlùmí. Lè bá wọ́n mọ́ dípò tẹ́ẹ̀dì mọ́ra yín, gbọ́dọ̀ bá wọ́n mọ́ dípò tẹ́ẹ̀dì mọ́ra yín. Àwọn èèyàn dọ̀ta ìdílé mi fọ́ nítorí kòró ẹmọ́ wálé wa, ẹmọ́ wálé ẹ ti dẹnu ọ̀nà wó lẹ́ẹ̀kọ́ wá ẹmọ́ lọ ẹbí bàjẹ́ kátúnwọ́n wà bó ní wọ́n tún ẹwọ ẹ̀dàkù kí ló ní í ṣe pẹ̀lú ẹ̀ sí ara wa kọ́ lè jìká gbàtà bá sí séjìká ló sún méjì ní àbọ́wọ́ gbogbo ẹ̀ wọ́n sàfẹ́ ẹ̀ka gbogbo ẹ̀ rí pé wọ́n kàn destabilize social relationship pẹ̀lú ọ̀rọ̀ kòró yìí, wọ́n finish social relationship pápátá ní mọ́sálásí wọ́n ní ẹ máa ṣe tàlàǹgà ní àpè ìrun tí ò ti ẹ̀ ní ìtumọ̀ kí wọ́n sì sọ wọ́n pé kódà ká kírun lé wọ́n kàn fi wọ́n sẹ̀ sí nígbà tó bí ẹ̀ sí ẹ̀yẹ́ kí ẹ̀ bá rí tẹ́ tó sábú tàlàǹgà yìí ẹ̀ sì mọ̀ rẹ̀ ilẹ̀ lẹ́yìn kí ni àgbàgbà tó gbé ní sẹ́nà àwọn èèyàn wọ́n nílẹ̀ ẹ̀ká ìní ọlọ́wọ́ bá kó ṣàtò fún àwọn àfiwálẹ̀ o sábà sọ wípé èsù tó ń rán nìlà gbé tọ̀ bóyá afẹ́ ilé describe wọn bẹ́ẹ̀ bóyá wọn lọ́wọ́ bá sọ pé àṣẹ ìtọ́nì wúwà ọkọ̀ nílùú ìyàrá ọkùnrin náìsù látọ̀dọ̀ náà ó dà ìgbà wọn náà wọ́n wò wá níbi táwọn ò ti rí wọn wọ́n sì túnmọ́ wọn gbogbo nǹkan ni wọ́n tọwọ́ bọ̀ tán ṣe ẹlẹ́ẹ̀ní mutí ni wọ́n sì ní sanitizer sì ní sanitizer mo rí kàbẹ̀ oníṣẹ́ wọ́n ní 70% alcohol tọ́ nígbàtí ọlọ́pọ̀ tí rọwọ́ ọlọ́run ní látẹ́kùnrin àkúsà látàrá sóòsù kára lọba ti fẹ́ wọ mọ́sálásí ọ́fì ẹ̀ta náà lọ́wọ́ ọ̀pọ̀ tí kúgbò lọ kí wá mọ̀ nínú rẹ̀ wà wọ́n mú wọ́n fi símú ní àwọn ọ̀nà ọlọ́run ìbéèrè tẹ̀lé kí n tó béèrè lọ́kọ́ bá rí pé alhamdulillah ọpẹ́ tá a dọ́ ọ ti ní ìtumọ̀ lọ́dọ̀ àwọn dáa ìbéèrè ni pé any our Muslim leaders sell out àbí sell us àwọn àwọn ni Muslim leaders tí wọ́n ń tà wá jẹun àwọn àwọn ni Muslim leaders Sẹ́lẹ̀ ilé ìṣẹ́ sell out. Aláìkẹ̀ ìbúlẹ̀ ilé ẹ̀sọ́. Ó náà mo lọ sí ẹ̀yìn náà sí ṣe bọ́. Ẹ̀yìn náà aláìkẹ̀ báyìí.
sọ̀rọ̀ ayé wọn bá wọn sí táwọn lè sùn tí ipò nírò ẹni bá bá wọn sí àjọpọ̀ ìyípa. Ìwé ìtọ́jú lórí ẹ̀ àwọn Yahudi ẹgbẹ́ ìkẹta gbọ́ wọ́n ní ẹgbẹ́ ìkẹta àyàbọ̀ nípa àwọn àníkùn náà sáyẹ̀nsì wọ́n láwọn àmì mélòó kan ní wọ́n kílèmù pé àwọn làwọn ní wọ́n yí káwọn láwọn bá ṣàlàyé ẹ̀ irú Jerusalem wọ́n kílèmù pé àwọn làwọn ní wọ́n ní ní sílá ń gbọ́ kí ní àná táwọn ẹbí Musa ní káwọn wọlé tí wọ́n wọlé kí wọ́n padà wọ bẹ̀ tó lu àwọn ni Nàìjíríà ni àwọn àmì mẹ́tò ṣàlàyé fún wa sọ wípé bá kílẹ̀ àwọn àárín yẹn. Lára tí àwọn àmì sọ lẹ́ẹ̀kan nípa pé ó tutù ní kò nílé ṣé a rò pé torí bí last month or so not quite long àwọn kan suggest pé àwọn pásítì kan wà nínú Quran tó nídìí àtúnṣe so wọ́n bẹ́ẹ̀ wọ́n ṣe àwọn pásítì tí wọ́n ti yọ tí wọ́n ti lánà àwọn Yahudi so lára torí mo bí ní ìmọ̀ mi ìfẹ́ fìdí ẹ̀ torí àti ìrírí ẹ̀rí jẹ́mi ìṣó láti fìdí ẹ̀rí lẹ̀bẹ̀ ṣé kìí ṣe pé ara àwọn ète wọn náà ni torí ká mọ́ rò pé nígbà tí òjíṣà nábì láyé mọ́ wọ́n sì ti sinmi lẹ́yìn wa náà wọ́n set up committee. Ọlọ́run gbé wa lékè Mallam Yahya ìbéèrè tèmi ni pé ní tó bá ṣe pé torí pa narrow discussion yìí lórí tó Muslim gathering ní objection sí but èmi fojú wo pé ní Yahudi ẹni sì tó bá block mi wọn lọ́mọ mú kúrò lọ́nà bẹ́ẹ̀ torí pé ó jẹ́ tàwa mùsùlùmí ni Venezuela president tí wọ́n yẹjú kúrò lórí oyè mo ń tẹ̀ láti pick ọkọ rẹ̀ ní ìsìn eléyìí tó lọ sí ìdájọ́ tó ní the devil was here yesterday ẹ̀rọ mi létí ọkọ rẹ̀ yìí ṣe léyìí ọmọ kúrò tí màá dúró fi bọ́ síbẹ̀ kí ló Chavez ló ṣe mùsùlùmí Hugo Chavez ló ṣe mùsùlùmí èyí ṣe mùsùlùmí torí wípé ní ó ní ní dictate ìgbésí ayé yín fún wa we will live our own life let's come down to Africa bàbá wa ní Ghana Kwame Nkrumah àwọn ẹlẹ́yẹjú ẹ̀ Múrítàlá wa Nàìjíríà èmi ò rí tí Múrítàlá ṣe tó gbẹ mẹ́sìn o wọ́n yẹjú ẹ̀ àwọn sàdánlẹ́tẹ̀ tó lẹ́sìn torí bẹ́ẹ̀ ṣe dírẹ́sì ẹ̀ làwọn ọmọ dírẹ́sì tí wọ́n gbogbo gbà àwọn Múrítàlá ń ṣe jẹ́nẹ̀rà fàájì ni wọ́n ní tó fi dé lẹ́bù bí tí wọ́n dé yẹn bọ̀tò gédé wípé ní no àwọn ò ní tolerate kẹ́ ẹ̀ dictate fún wa sẹ́ say kick them out kódà there is a school of thought tó believe wípé n ti ń ṣe wá lọ́wọ́lọ́wọ́ ní ìsìn Nàìjíríà yìí torí pé Buhari mọ fìrífìrí nǹkan tí wọ́n máa ń dánwò lójúra sẹ́ńpẹ́ tó bá ṣe wù ní ẹ ṣe 2023 fẹ́ẹ̀ dégbé mọ́ ẹ lọ́lé torí wípé ní anybody is a philosophy in Zionism tó bá ti wá nílùú àrùpé ní ó fẹ́ sílà káyàwó aráàlú rẹ̀ ó di pẹ̀lú ẹ̀ àwọn bàbá ti wà láwárí gbogbo tí ń jẹ́ Middle East wọ́n ti kó wọn sínú agolo ẹ ṣàforíjì fún mi wọ́n ní kinní kan ṣe kinní kan mọ́ wọn ó sì kọ́kọ́rọ́ pamọ́ kọ́lá wọlé tilẹ̀kùn mọ́ wọn ó fi kọ́kọ́rọ́ pamọ́ ẹni tá a fẹ́ liberate ń bẹ nínú ilé ẹni tó mú kọ́kọ́rọ́ ti ṣeré lọ we are in a serious mess the whole world ṣùgbọ́n ètò kankan wa ni wípé ní àwa fi angu ẹ̀sìn òun la fi wò ó torí pé bó ti ṣe kàn wá nù Yehudi you don cross their path káwá relate their topic fẹ́ discuss lánàá tẹ́ni where are the ummah wasata
àfẹ́ kú mọ́ni àfẹ́ kú ni the moment I want to decide wípé ní I will face you and I will pay the ultimate price meanwhile wọ́n bẹ̀rù kú kódà ló jẹ́ káwọn aṣáájú wa kí wọ́n device suicide bombing tí ó sọ wípé ní Mallam àpàdé láti àná mo lọ ó dàbọ̀ ó sì ti mọ̀ pé lóòrùn ló padà wá tó tán ìyẹn ló tó ṣèkì wọn díẹ̀ láyé but ní ìsìn gan ẹ̀rí pé ní suicide bombing yẹn gan ẹ̀rí kó ti lọ lẹ́nu the only thing tá a fi kápá wọn nù so if we want to raise the ummah of wa Satan that our leaders will no longer sell out formula leader tó bá ti dalẹ̀ ẹnu gbó mọ́mọ́ torí formula tí wọ́n náà nìyẹn in the Jewish world I'm waiting to what is going to happen to Biden torí ṣọ́ọ̀bù ti bá àtẹ́lẹ́ jìnnà gan o wọ́n sì ní kí n sign and counter executive order àwọn kí ni àwọn ipac ti sìn ó bíyà bọ́lá ìjúsì burú ẹni tó wá fẹ́ kú ni kó fèsì wọn torí institution ni wọn you want to emerge as a general in Nigeria to become a chief of army staff or they belong to caucus is a lie torí wípé ní wọn lọ́mọ negotiate ammunitions pẹ̀lú wọn ammunition ni làákà fún àwọn tẹ́lẹ̀ ìfún yín so you will know them wọ́n sì wá ẹni tí wọ́n lè bá ṣe lẹ́ni tí ò ní gbó wọn lẹ́nu the moment you think you can mo máa ń sọ fáwọn èèyàn wípé ní defence investment corporation ti bẹ ní Kaduna tẹ́yìn tẹ́ ẹ mọ̀ Kaduna ọdún kan náà ni wọ́n ṣe fún àwa Nàìjíríà òun ni wọ́n ṣe fún wọn ní Brazil òun ni wọ́n ṣe fún wọn ní India àwọn méjèèjì ẹ ti ń produce jet bullet lásán wọ́n lè ṣe ní DIC kí ló fà á is it that we don't have mechanical engineers who don't understand the material content of iron no níjọ́ tó bá ti rí wípé ní Alhaji Ganiu ó pé lọ́pọ̀lọ́ púpọ̀ jù bọ́lá ó kìí out of that place àpọ́tẹ́sì ni wọ́n lọ fi yín sí gbogbo vision wípé ní tí n bá fi lè gẹ́ẹ̀tì kìíní yìí yìí train àwọn ọmọ ìkan tó fẹ́ ní wọ́n lè mọ káyọ̀ pẹ̀lú iṣẹ́ yẹn wọ́n keep the spirit yẹn nù bí wọ́n ti ṣe wọn pèsè ọlọ́run gbọ́ wa lékè wọn. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Please, having taken the lecture, I have few questions. So, I want to ask these few questions. Then I have some confusions to help me clear. The first thing is the issue of Khilafah. The first thing is the issue of Khilafah, the Muslim leadership. Do you think discussing the issue of sellout in the midst of Muslim world not having a leader, do you think we can have a way out? That is the first question. Then I have this personality I want to take as a case study. Gaddafi, the issue of Abiola, MKO Abiola, Halim Siddiqui, this is our mother, what is her name? Zainab Al-Ghazali. Then, why do I have to take this personality? You will see that Gaddafi, Abiola, they are not standing on Islamic or any religious
fight the government. Because I can remember what Gaddafi was trying to say is they don't want the Westerners to interfere in their government. Also, Abiola was reported to have said that if he emerges as the head of the state or the country, the first thing he will do is that he will have to take off the hands of the Westerner from the leadership of Nigeria. So what am I saying is this? This issue of sellout is not only in the religious circle. It cuts across all circles. Then if I have to put it to you, look at the Muslim world today. Look at our social life, our religious life, the participation of our women in outside work. What do I mean by outside work? The rate of Muslim women working outside now are more than those people that are staying to take care of our children. There's the issue of Wahhabism. If we go to our higher institution, I have a case presently that I'm handling. The medical student in a particular university, final year student, was taken to Lagos State for Islamic program. There and then they were promised to be taken to Saudi Arabia. They were taken to Saudi Arabia. On their way back, they were introduced to this Wahhabism. They promised them work. They promised them a lot of things. By the time they finished from the higher institution, they established a small group whereby all the medical students, pharmaceutical students, if you read biochemistry, if you can go through this link, I'm telling you, those children will never be ours. By the time they come in, you see them with their ideas. They have already conducted a car for them. You see the men coming in with their wife, the woman coming in with their husband. You can see that what they are trying to tell us that the family are destroyed. Where am I really going? Where I'm going is, if we can be talking at this level that there is no way out, what will now be the concern of our children? Most of which they have taken away from us. We may be pretending as if nothing has happened to our children. A lot has happened to them. So, the question on that is, there is a social dilemma. Social dilemma, whereby our cell phone and others have destroyed a lot of social relationship amongst us. I could remember when the Prophet ﷺ said that I do not fear poverty for us, but what? Well, most of us today, it is not only the leadership that has been sold out. Some of us we have been sold out. In our ideology, we cannot stand. What I can see today is we talk, but no action. If there will be action, the action will just be minimal. So for how long do we have to do the Muzara and Kuze, whereby there is nothing to substantiate it? So I don't know, I'm confused. That's why I'm saying all this. From all the year memorial where Dr. Lukade, they will have to tell us a lot of things. And see, we go out there and we start liberating. We are still techniques. Then what is the problem with us? Where do we go from here? Unfortunately, most of our children do not want to follow us again because they just see us redundant. So please, there should be a way out. There should be a way out so that we don't lose the next generation. And may Allah forgive us our weaknesses. I want to assume that some of these questions were answered by the contribution of púpọ̀ náà lára àwọn question yìí ọ̀rọ̀ Tamiru sọ ó answer púpọ̀ náà àwọn question yìí àmọ́ ẹ jẹ́ kí n so ẹ jẹ́ má rí question àti ìyàtọ̀ ìbùbéèrè pẹ̀lú
question tí wọ́n sọ̀rọ̀ Muslim leader actually n ta ní nísìn ní Islamic leader Muslim leader náà la ní àmọ́ bó ti jẹ́ bẹ́ẹ̀ tá a bá ní strong Muslim community of which Haraka is one, we can push them, a lè push àwọn so-called leaders into doing certain things. Ìgbà tí n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo sọ̀rọ̀ Lebanon àti Hezbollah. Tẹ́ bá remove Lebanon kúrò ní equation tí ń ṣẹlẹ̀ kò sí tó ní kí Lebanon má kàn máa enter into peace deal pẹ̀lú Israel. Àmọ́ wọ́n mọ̀ pé Hezbollah another government within government ni. So why bó ti ẹ̀jẹ́ pé kìláfà ò tí ì dé ẹ jẹ́ ká ní strong Muslim group, ká ní stronger commitment. Kódà ní Kánò ọmọ ọkùnrin tán ní sọ jákujàku tó fẹ́ máa deliberate àrẹ́mù sálá wọ́n gbé kóòlù gọ́ọ̀nà tó ní wọ́n ṣẹjọ́ rẹ̀ báyìí òun sáyìn kí rẹ̀ ní kò dédé tó mọ̀ pé àwọn èèyàn kan ó sọ̀rọ̀. So Muslim leader kọ́ ló pùsì ẹ̀sìn tó ṣe àwọn èèyàn ní. So while we are waiting for Islamic leader kó emerge, àwa gangan ni ká jẹ́ agent of Islamic social change. So tí mo lè sọ lórí yẹn then mi ò mọ̀ tí ìyàtọ̀ ìfẹ́ ká draw pẹ̀lú Gaddafi, Abiola, Khalif Siddiqui. Tá a bá ti yọ bàbá wa Khalif Siddiqui kò nínú grouping other than pé Zainab Al-Ghazali àti mama wa Zainab Al-Ghazali ní bàbá wa Khalif Siddiqui àwọn aláàrò pé ìyà ideology. Gaddafi ó ní sentiment person at least mo mọ̀ kára àwọn tó ara àwọn anti-Israeli leader ni irú àwọn nǹkan díẹ̀ bá ń kó sí Ọlọ́run kó bá wà fi sánlẹ̀sẹ̀ àmọ́ kò claim to be Islamic leader. Abiola was a generous Muslim nígbà ayé rẹ̀ kò claim pé protagonist ẹ̀sìn lọ́wọ́. So wọ́n láwọn nǹkan dáadáa tí wọ́n ṣe bẹ́sì but definitely by no way ni wọ́n ṣe pèrà wọn ní wọ́n àti ẹ̀pèrà wọn ní Muslim leader much less Islamic leader. Now ẹ̀sọ̀rọ̀ wà bísí táyé yóò fi parẹ́ làwọn èèyàn yóò fi nǹkan ayé tan àwọn èèyàn ìyí kò sí tábẹ́sì pẹ̀lú yìí àwa ni tá a fẹ́ tà láàní kúnnú. So nǹkan tá a sì ń ṣe a máa ṣe lọ gbogbo ń ta bá sì ní a fi ṣe. So bí wá bí sí mò sí bí wá ìyàtọ̀ sí wá bí sí àwọn nǹkan ní nọ́mbà tán ní tan àwọn èèyàn. So ìlú tá a sì wà yìí kò sí pọ̀ so ẹni tó pé ayé ní fi ń wá lè sọ pé mọ́ bí wá àáṣe wá sí náà ni àwọn tá bá sì bìlì pé tọ̀ a fẹ́ ṣe tọ́lọ́ ní kúnnú. So bẹ́ẹ̀ni ṣe rí inú kò sí nǹkan tí tẹ́ àwọn wàbísí àti àtọ́kùnwó náà ní ìtàyàn wọ́n sì fi nǹkan yìí tàyàn kò sí nǹkan tá a fẹ́ ṣe pé àwa tá a ní tọ́lọ́ tá a ṣe ní kúnnú tí mo rí bẹ́ẹ̀. Then nípa rí sọ Yorùbá tó Ọlọ́run ṣàánú àmọ́ tíra ká mọ ìkú ara àwọn lẹ́gásì amúnisìn colonialism náà. So àwọn ọmọ bá ṣe sọ ìlú oníṣìn bàtà ń sọ̀rọ̀ níṣìn tọ̀ àṣìṣẹ́ nígbà tí wúmùtọ̀ ìbùnú sọ̀rọ̀ Yorùbá English náà làwọn náà fi béèrè question wọn àmọ́ gbà tá à ń sà níṣìn wọ́n ní kíláàsì àbíká sọ Yorùbá Ọlọ́run ṣàánú wa. Then lastly
àti rò pé wọ́n sọ̀rọ̀ pé kìí ṣe àwọn leaders nìkan ni wọ́n sell out, pé followership náà sell out. Mo agree with that, only to the extent pé sell out tó lórí is very dangerous. Torí pé gbogbo tá ń sọ yìí, gbogbo ọ̀rọ̀ àwọn jútà ń discuss ẹ̀rí pé àti level olórí ni wọ́n ti máa operate. Fọ́dọ̀ nísì pẹ̀lú ẹ̀sàmù tàbí ìlú fún wa nísì, nígbàtí èèyàn bá gbọ́ pé irú àwọn Dasuki àwọn ni wọ́n ní shares níbi company ti jù kò sí gẹ́gẹ́ bẹ́sẹ̀ wọ́n mọ̀ sí tó wọ́n náà ni wọ́n sì wá sí káàkiri àgbáyé nù. So ọlọ́run kọ́ sàánú wa mi ò mọ̀ bóyá one of our elders tó lókùnmọ́lájà tó bóyá wọ́n lè